Iṣẹ́ orin yé mi yéké, àsáríwọ̀ kan lórin tèmi. Kékeré mo ti ń kọrin, mo tún dàgbà, mo tún mórin kọ. Pìrìsẹ́ńtà lẹ mọ̀ mí sí, iṣẹ́ orin gangan níṣẹ́ mi. Olúwa ló bá mi ṣe, ni mo ṣe ń dúpẹ́. Oore Olúwa nínú ayé mi, Tosyno, àkàkà tán ni. Wọ́n jà mí nínú ohun yìí, Tosyno. Mo nílò díẹ̀ níbẹ̀. Olúwa ló bá mi ṣe. Kí ló fa gbogbo ilé ìtẹ́yìn ń gbẹ́rì tẹ̀ ń ṣe kí nítorí pé. Soprano lẹ́yìn kan soprano. Olúwa ló bá mi ṣe. Kò ṣe soprano. Bàbá ṣẹ́rí bí kálukú ṣe gba ẹ̀bùn yẹn. Ọ̀tọ̀ọ̀tọ̀. Ó yà ọ̀tọ̀ọ̀tọ̀. Ibi ẹ̀yin ti gba tí kọ́lé mi ti gba tèmi. Ok, ọ̀nà tó tọ́lẹ̀ yìí ti gba tí ọ̀nà tọ̀dọ̀ mi rọ̀fù díẹ̀. Ìyànà ológun. ọ̀rọ̀ ẹ má wulẹ̀ bàṣírí tí o kò. Gbá master. Gbàdúgbà. Tosyno ní orin yẹn o lẹ mọ̀ ọ́n sí pẹ̀sẹ́ńtà lẹ mọ̀ ọ́n sí ṣùgbọ́n orin gangan ní iṣẹ́ gangan bí ọdún mélòó. Ilẹ̀ ti ta sí o tẹ́ ẹ bá rántí ẹni tí mo kọ́kọ́ bá kọrin ẹ̀yin náà ni ẹ wo ọdún yẹn sẹ́yìn sà. Ó ti lé lọ́gbọ̀n ọdún. Kí ni rẹ́kọ̀dù yín báyìí? Ẹbí ti ọ̀rọ̀. Ta ló bá yín kọ́? Tosyno ni tó sin Àjàyí. Láyé òbúkọ dúdú. Láyé òbúkọ fíìmù lẹ tó ń sọ yẹn. Torí mo mọ̀ pé Tosyno náà tó ń ṣe fíìmù àwa náà ń ṣe fíìmù náà. Ó ti tó ọgbọ̀n ọdún sẹ́yìn. Ó ti tó bẹ́ẹ̀. Ṣó wá rọ̀ yín lọ́rùn tó bẹ́ẹ̀ náà àbí ẹ ní àwọn àdójúkọ kankan nínú iṣẹ́? Bàbá àdójúkọ pọ̀. Kò sẹ́ni tó ṣàṣeyọrí tí ò ní kọ́kọ́ ní ìpèníjà. Bẹ́ẹ̀ni. Pàápàá jùlọ àwọn marketers, àwọn tó jẹ́ àwọn tó ń ta orin. Àkọ́kọ́ rí ìpèníjà lọ́dọ̀ wọn. Nígbà tá a ṣe rẹ́kọ̀dì kan tá a pè ní Oloorire #1. #1 ni mo jẹ́ nínú Oloorire. Ẹ̀mí mímọ́ ló sọ fún mi pé ní tèmi #1 ni mo jẹ́. Ẹ má bínú pé mo wọlé ń jẹ ọyà. Ó dà bẹ́ẹ̀. Soprano lẹ́yìn. Kẹ ẹ má ṣàlàyé nílé mi. No, kọ́kọ́rọ́ tẹ̀yìn ń lò sà, kọ́kọ́rọ́ GB. Trouble ló ń pè yẹn, ó ló ń pè ní trouble. Kò ń ṣe treble, trouble. Kọ́kọ́rọ́ mi dà. Òun rèé. Kọ́kọ́rọ́ mi rèé. GB Jugba master. All right. Alàgbà Tosyno àkọ́kọ́ àwọn marketers. Bẹ́ẹ̀ni sà. Ẹ̀dẹ̀ ń ṣeré ìta. Bẹ́ẹ̀ni sà. Níbo lọ́lọ́run ti wá bò yín láṣìírí jù? Ṣé rí ibi orin náà lọ́lọ́run ti wá bò mí láṣìírí o. Torí orin náà fi mọ Tosyno dáadáa. Ká máa ṣe síntún, ká máa ṣe orin fún iléeṣẹ́ rédíò. Tá bá kà á ní méjì mẹ́ta, a ti ṣe fún rédíò station bíi 5. Tá à ní dákọ̀. Ṣùgbọ́n mélòdì wà mí. Lágbára lọ́wọ́ Ọlọ́run bá mi òkè. You're ready. You're ready. Because why? Melody musician lèmi. Progression musician lèmi. Tosyno melody musician lèmi. Progression musician lèmi. Mi ò ní kọrin tí ó ní túmọ̀ láyé. Mi ò ní kọrin tí kò ní melody o. Melody o. Melody. Ìgbádùn melody lẹ́sìn wá fún. Máa wà melodious. Ọlọ́run. Ọ̀rẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣeun tẹ́ ẹ wá kí wà lórí ètò yìí. Lágbára lọ́wọ́ Ọlọ́run á tún máa túbọ̀ gbé sókè. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Wàrísì dáadáa. Àwa ò máa sọ yàn lẹ́yìn ìkùlé lọ́dà ìta tí ń ṣe é lẹ̀ ní. Ẹ dákun ẹ jọ̀ọ́ ijó ò lẹ wá dunnú jù lẹ́nu iṣẹ́ yìí. Ijó tí mo dunnú jù ni pé tí wọ́n mọ iṣẹ́ yìí mọ́ mi pé olórin ni Tosyno. Pàápàá jùlọ ọjọ́ tí mo ṣe ìgbédìde tó tayọ rẹ́kọ̀dù tí wọ́n gbé yìí tí mi ò mọ̀ wípé mo lè rí ẹnì kankan níjọ́ lọ́ńchì mi. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni wípé ibi àti lọ́ńchì rẹ́kọ̀dù yẹn wọ́n ní àwọn òrírú èrò báyìí rí. Àwa náà wà ń bẹ̀. Ẹ wà ń bẹ̀. Ọba tó wà ń bẹ̀ wọ́n tó bíi 6. Bẹ́ẹ̀ni. Àánú lárígbà. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ ìdùnnú ayọ̀ ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ máa rí ṣe o. Alàgbà tó sin Àjàyí tó ń jẹ́ Tosyno náà ní lórí ètò Ìgbádùn Melody.